lílọ bíbọ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà o. Jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè. Ohun gbogbo tó dá sí ló yege, a ó fi yìn fọ́ba rere tó mú wa pegedé. Kòró ta ṣe déédé ọwọ́ ẹ̀dá o, ojú tèké yegede, ọmọ Ọlọ́run ti yege. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, pariwo ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ẹ ṣeun bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Lórí ayé mi o, ẹ ṣeun Olúwa. Ẹ ṣeun o, àníṣe àná mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ìwọ náà máa sọ tiẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ẹni tó bá dènà dè mí, Jésù ti dènà dè wọ́n. Labalábá tó dènà dègún aṣọ rẹ̀ àyà, ó máa yà ní èmi ó máa yọ. Ẹni tó fẹ́ mọ̀ ṣe ju apẹ̀lẹ tèmi nínú Olúwa. Olúwa ṣeun, ó fèrè síṣẹ́ mi, pariwo ọba tó ṣoore fún ni láìwo bẹ̀. Mo wá yìn ọ́ o bàbá, ìwọ ló ṣoore fẹ́ni tí ò mọ yìí o. Mo gbóṣùbà fún ọ bàbá. Torí ẹni tó bá dènà dè mí, Jésù ti dènà dè wọ́n. Labalábá tó dènà dègún aṣọ rẹ̀ àyà, èmi yóò máa yọ̀ nínú Olúwa. Olúwa ṣeun, ó fèrè síṣẹ́ mi. Jẹjẹjẹjẹjẹjẹjẹ, J-E-S-U-S, orúkọ rẹ̀ ò lágbára. Jẹjẹjẹjẹjẹjẹ, J-E-S-U-S, orúkọ rẹ̀ ò lágbára. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì. Ọ̀rẹ́ mi pariwo, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Ṣé o náà rí? Èmi rọ́wọ́ Olúwa. Gbogbo ojoojúmọ́ tí n bá ti jí sáyé báyìí, ọwọ́ Ọlọ́run ló gbé mi dìde. Ó mọ iye ọ̀fà tó ń ta sẹ́mi àti ẹ lóru. Bíi pé ká má jì ní, Ọlọ́run ló jí wa sáyé. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi bàbá. Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ó ṣé o lóore, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o lóore. Sọ pé Olúwa, ìwò táwọn wà parò bí ká fi dára ni. Ìwọ ló jẹ́ kọ́ta fi mí lánàá. Owó ló jẹ́ kí mọ wọ́n ṣe lé mi lórí. Mo rí pé gbogbo ewu òru kò wú mí. Gbogbo ogun tó àtàn gbé sí mi, òun sọ dasán. Olúwa ò ṣe títí mo máa gbé ọ̀gá. Sọ pé Olúwa, bí ọwọ́ ti yọjú orí lọ́jọ́ ìyọjú gbogbo àwọn ọ̀tá mi lọ. Ní gbogbo ọjọ́ ayé mi lórí láìláì, gbogbo ìgbòkègbodò ọ̀tá lórí mi, asán ni kó máa já sí, pàbó ni kó máa já sí. Gbogbo làálàá wọn lórí mi jẹ́ kó já sófo. Bíi sọ pé ó sọ ìmọ̀ àrékèrèké, ọ̀tá di asán. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí mi, Olúwa, lórí ọkọ mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí àlàáfíà mi, lórí ẹ̀mí mi, lórí àtiwáyé mi, lórí ọjọ́ ọ̀la mi, lórí ògo mi, ìràwọ̀ mi, àyànmọ́ mi, lórí iṣẹ́ mi, lórí okòwò mi, lórí ìdáwọ́lé mi gbogbo. Olúwa, pàbó ni kó máa já sí. Má jẹ́ kọ́ta yọ̀ mí láyé. Má jẹ́ kọ́ta ó yọ̀ mí. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Yegede kò tán díẹ̀. Má jẹ́ kọ́ta sọ bẹ́ẹ̀ sí mi. Olúwa, jẹ́ kí n rí àtìlẹ́yìn rẹ lórí ilẹ̀ alààyè ní gbogbo ọjọ́ tí wọ́n lò láyé lórúkọ Jésù. Àmín.